Jésù mo ti jáfara jù, mo ṣe lè fẹ́ ọ bó ti yẹ, mo ṣe lè gbogbo rẹ̀ ga àti ẹwà orúkọ rẹ̀. Olúwa mi, mo fẹ́ràn rẹ̀. Jẹ́ kí lè máa fẹ́ràn rẹ̀ sí Olúwa mi, mo fẹ́ràn rẹ̀. Jẹ́ kí lè máa fẹ́ràn rẹ̀ sí. Jésù mo ti jáfara jù, mo ṣe lè fẹ́ ọ bó ti yẹ, mo ṣe lè gbogbo rẹ̀ ga àti ẹwà orúkọ rẹ̀. Olúwa mi, mo fẹ́ràn rẹ̀. Jẹ́ kí lè máa fẹ́ràn rẹ̀ sí Olúwa mi, mo fẹ́ràn rẹ̀. Jẹ́ kí lè máa fẹ́ràn rẹ̀ sí. Ọlọ́run ayérayé gba ọpẹ́ wa, lórúkọ Jésù gba ìyìn wa fún ọjọ́ tuntun òní tí o tún jẹ́ kí a rí. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn orúkọ mímọ́ rẹ, torí pé ìwọ ló ń jà fún wa, ìwọ ló ń tì wá lẹ́yìn, ìwọ ni o kò jẹ́ kí ojú kó tì wá. Olúwa gba ọpẹ́ wa nínú ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa jọ̀wọ́ fi ọwọ́ tọ́ wa, kí a di ẹni ìgbàlà, kí o fi ìgbàgbọ́ kún ọkàn wa, kí ìṣẹ́gun kó sì jẹ́ tiwa. Lórúkọ Jésù Kristi ni a gbàdúrà, àmín. Mo fẹ́ kí a tún tẹ̀síwájú lónìí lórí ibi tí a ti dúró lánàá ní ìwàásù àti àkòrí tí mo pè ní ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, the gathering of the believers. Mo fẹ́ tún ka Hébérù orí 12 yẹn lẹ́ẹ̀kan sí, Hebrews chapter 12. Kí a ka ẹsẹ̀ 22 dé 24. Hebrews chapter 12 verses 22 to 24. But ye are come unto Mount Zion, and unto the city of the living God, the heavenly Jerusalem, and to an innumerable company of angels, to the general assembly, the church of the firstborn, which are written in heaven, and to God the judge of all, and to the spirits of just men made perfect, and to Jesus the mediator of the new covenant, and to the blood of sprinkling that speaketh better things than that of Abel. Hallelujah. I told us yesterday that coming to church is what you cannot replace with social media. Ministrations and preachings over the social media is never intended by God to replace church.
Church is church. Ministrations over social media or electronic means, they are good, they are beneficial. And we thank God for the opportunity to reach out through this medium. But the admonition is this, and my conviction is this: they are not to replace your attendance in church. This is one thing that God has laid on my own heart and my conviction. And I have to say it. Àwọn ohun tá ń gbọ́ tá ń wò lórí fóònù wa ó dára púpọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwa olùṣọ́ àgùntàn kò lè dé, kìíní náà débẹ̀, ó tiẹ̀ kọjá ibẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ó wá gba ṣọ́ọ̀ṣì lọ́wọ́ rẹ̀, pé ò ní wá sí ṣọ́ọ̀ṣì mọ́, pé eléyìí tá à ń ṣe lórí afẹ́fẹ́ yìí nìkan ló fẹ́ jókòó tì. Irọ́ ni o. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìtànjẹ àti àyídáyidá ayé yìí ní èṣù ló ń yípo láti tàn onígbàgbọ́ jẹ. Kò sì gbọ́dọ̀ tàn ìwọ náà jẹ. Eléyìí ni ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn gẹ́gẹ́ bí alóore láti fún ìpè náà pé bí ó ti dára tó kí o má gbàgbé láti wá sí ilé ìjọsìn. A rí wípé ní ibi tí a bá péjọpọ̀, tí àwọn ọmọ Ọlọ́run tó ń wá síbẹ̀ tí wọ́n péjọpọ̀, àtàgbà àtọmọdé àtèwe, níbẹ̀ ni agbára Ọlọ́run ti ń fi ara hàn. Ibi tí a lè kà lónìí ó pe ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ó pè ní Síónì, ó pè ní òkè Síónì. Ẹ má gbàgbé nígbà tí Ọlọ́run sọ fún Mósè, ó ní kó lọ sọ fún Fáráò pé jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ, kí ó lè sìn mí. The only condition for the release of the Israelites out of Egypt, out of bondage, was that they would serve God. The condition for your the prerequisite for your release, for you to taste joy and experience victory, is your readiness to serve God. Serving God is what you cannot do in isolation. You cannot do it under quarantine. O lè dá wà nílé kò ní wàá máa dá sí Ọlọ́run, wàá gbé fóònù rẹ lọ́wọ́, wàá máa wo wàásù táwọn wà sí ọ, wàá máa pé o ti ṣe ṣọ́ọ̀ṣì náà nìyẹn, o ti ṣe ṣọ́ọ̀ṣì. Òun náà ló ń wò yìí, ṣùgbọ́n eléyìí is not a substitute for your attendance in church. Government lè máa sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Government lè sọ pé regulation wà pé virtual service, online service, àtayébáyé la ti ń wàásù nínú tẹlifíṣọ̀n, la ti ń wàásù nínú rédíò, kí tẹlifóònù ọwọ́ ẹ̀ GSM tó dé la ti ń wàásù ní tẹlifíṣọ̀n, la ti ń wàásù ní rédíò. Mo ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún fún ògo Ọlọ́run, ṣùgbọ́n yìí ò sọ pé kó gba ṣọ́ọ̀ṣì bí lọ́wọ́ wa. Fáráò sọ fún Mósè, ó ní ẹ̀yin lè máa lọ, ẹ fà àwọn ọmọdé sẹ́yìn. No, Mósè sọ pé no, a ò ní lọ láì ṣe pé a bá kó àwọn ọmọ wa bọ́ní, a kó àwọn ọmọ wa dání pẹ̀lú. Kí àwọn àgbàlagbà jókòó sínú ilé kí wọ́n má lọ. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tí à ń sìn, Ọlọ́run tí ó pè mí tó rán mi níṣẹ́ kò sọ bẹ́ẹ̀. Bíbélì mi tí mò ń wàásù rẹ̀ kò sọ bẹ́ẹ̀. Gbogbo ènìyàn, gbogbo ọmọ Ọlọ́run ni Ọlọ́run ń pè láti wá sí ilé ìjọsìn, láti wá jọ́sìn fún Ọlọ́run. Níbi tí a ti ń jọ́sìn fún Ọlọ́run yìí, níbẹ̀ ni a pè ní òkè Síónì. Bíbélì pè ní ìlú Ọlọ́run alààyè, the city of the living God. What is obtainable in the city of the living God? Tẹ́ bá wo city tiwa, tẹ́ bá wo ìlú wa káàkiri, kò síná, kò sówó, kò sómi,
kò sọ́nà tó dáa, ewu wà ń bẹ, wàhálà wà ń bẹ, ìrẹ́jẹ àti ìkà ó wà nílùú tiwa, ṣùgbọ́n ní ìlú Ọlọ́run kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ìlú Ọlọ́run jẹ́ ìlú àlàáfíà, ìlú Ọlọ́run jẹ́ ìlú ìṣerere, ìlú ti Ọlọ́run ó jẹ́ ìlú ibi tí ìfọ̀kànbalẹ̀ wà, ní ibi tí Ọlọ́run pàápàá ti ń jọba. Níbẹ̀ la pè wá sí, a ò dẹ̀ gbọ́dọ̀ pàdánù láti oore ọ̀fẹ́ yìí láti wá síwájú sí i. A pe àpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ní ibi tí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye wà. A place where you have innumerable number of angels. Ṣé ìta bá jókòó sí church? Ìṣẹ́nu ilé rẹ o, tó o bá wà ní church, Bíbélì sọ pé àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n jí wa ká. Ẹ wò gbà tí ogun ènìyàn, ogun ayé tó dojúkọ wòlíì Èlíṣà, tó dojúkọ ìlú àwọn ọmọ Ọlọ́run, ìlú Ísírẹ́lì. Ọmọ wòlíì Èlíṣà bá kígbe pé bàbá mi àwa gbé. Ó ní àwọn ogun Fílístínì wọ́n ti yí ìlú ká. Wòlíì Èlíṣà sọ fún ọmọ ọ̀dọ̀ náà pé má ṣe bẹ̀rù, ó ní àwọn tó wà pẹ̀lú wa ó ju àwọn tó wà pẹ̀lú wọn lọ. Ọmọ ọ̀dọ̀ Èlíṣà ní kò rí. Èlíṣà wá gbàdúrà pé Ọlọ́run bá mi ṣí ọmọ yìí lójú. Nígbà tí Ọlọ́run ṣí lójú, ó wá rí ọ̀pọ̀lọpọ̀ ogun àti kẹ̀kẹ́ iná tó yí gbogbo wọn ká. The heavenly host, heavenly army, angels of God. Tá a bá wá sí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, níbẹ̀ ni Ọlọ́run dá ọ̀gá ìmọ̀ye áńgẹ́lì sí láti ṣe wá níre, láti gbé ire ayé wa, láti gbé wá fún wa, láti gbé ìdáhùn àdúrà láti òkè wa, láti gbé ilé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́. Nígbà tó bá jókòó sí ilé rẹ, báwo ló ṣe fẹ́ gbà tiẹ̀? How would you be served if you are sitting in your house? If you are under isolation, if you isolate yourself and turn yourself to an island in your home, if you are scared away from God, if you saunter away from God, if you stray away from church, how would you be served? Síwájú sí Bíbélì pé ìpéjọ àwọn ọmọ Ọlọ́run, ó ní ìjọ àkọ́bí tí a kọ orúkọ wọn lé ọ̀run. Síwájú sí ó ní àti sọ́dọ̀ Ọlọ́run onídàájọ́ gbogbo ènìyàn. Ẹ wo ìdájọ́ tá à ń gbà láyé. Àwọn èèyàn lè fúnra wọn ní àbẹ̀tẹ́lẹ̀ bribe, wọ́n lè fún wọn ní ìdájọ́ tó máa dára fún wọn, tí wọ́n máa gbé ẹ̀bi fún aláre, tó máa gbé àre fún ẹlẹ́bi, tó máa yí ìdájọ́ po. Bíbélì sọ pé àwọn kan wọ́n yí ìdájọ́ po, they upturn justice. Ṣùgbọ́n nínú ilé Ọlọ́run, níbẹ̀ ni Ọlọ́run ti ń ṣe ìdájọ́. Ọlọ́run onídàájọ́ gbogbo ènìyàn. Gbogbo àwọn tó fẹ́ ní ọ lára, àwọn tó ní kó fògo nìṣó, àwọn tó fẹ́ bẹ́ ìpè fún ọ, bẹ́ ìgún fún ọ, àwọn tí wọn ò jẹ́ kó rọ́nà lọ, tí wọ́n fẹ́ gbégi ìdábù sí ọ̀nà ayé rẹ, níbẹ̀ ni Ọlọ́run yóò ti ṣe ìdájọ́ wọn. Gbogbo àwọn tó fẹ́ ṣe ọ́ níkà, tó fẹ́ ṣe iṣẹ́ rẹ níkà, nínú ṣọ́ọ̀ṣì ló máa ti fẹjọ́ wọn sun Ọlọ́run onídàájọ́. Àwọn àǹfààní tó wà nínú wíwá sí ìpéjọpọ̀ sí ilé Ọlọ́run nìyẹn. Eléyìí kò ṣeé ṣe nígbà tó bá dá wà nínú ilé rẹ̀. Bẹ́ẹ̀ni tiẹ̀ sọ fún wa ní àti sọ́dọ̀ Jésù, eléyìí ni màá fi káàdì ẹ̀ lẹ̀. Jésù alárinà májẹ̀mú titun. Ó ní nínú májẹ̀mú titun yìí, ó tún sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ìbùwọ́n. Inú church, ẹ̀jẹ̀ Jésù à ń wọ́n sí wa lára nínú ẹ̀mí. Ó ní ẹ̀jẹ̀ yìí sọ̀rọ̀ ohun tó dáa ju ti Ábélì lọ. Ẹ̀jẹ̀ Ábélì nígbà tá a parí bẹ́ẹ̀ tán, ó sọ̀rọ̀ ìgbẹ̀san, ẹ̀san, ìdájọ́. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nípa àánú. Tó o bá wá sí church, sí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù á sọ̀rọ̀ àánú lórí ayé rẹ̀. Kí ló nílò? Bí o ṣe àánú, o gbàdúrà bó ti ń lọ ọjọ́ òní yìí, ní ọ̀sẹ̀ yìí, nínú ọdún yìí, ní ìtókù ọdún yìí, wàá rí àánú gbà. Àánú Ọlọ́run yóò gbàlẹ́ ọ lórí. Ọlọ́run yóò fi àánú, yóò fi yanjú ọ̀rọ̀ ayé rẹ. Gbogbo kò ṣeé ṣe ayé rẹ láti àtẹ̀yìnwá, àánú Ọlọ́run yóò mú kó di ṣíṣe. Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́, mo gbàdúrà fún ọ lónìí, àánú Ọlọ́run yóò lànà fún ọ. Gbogbo ilẹ̀kùn tó sé mọ́, gbogbo ògiri tó sé mọ́,
pẹ̀lú àánú Ọlọ́run lórí ayé rẹ, gbogbo ògiri náà yóò wó lulẹ̀. Every wall of Jericho that has trapped you, that has ensnared you, I decree that those walls break down now in the name of Jesus. I decree that you will not lose any member of your families. It is well with your going out. It is well with your coming in. It is well with your family. It is well with your work. You will succeed. Greatness will be delivered to you. Every door that you have knocked and refused to open, God will open those doors for you today. So shall it be. You are blessed in your going out. You are blessed in your coming in. You shall be highly favored. On every side you shall be favored. And so shall it be. In Jesus' mighty name we pray. Amen. Remain blessed.